Ibadan ni mí, ọmọ Olúyọ̀lé o. Ibadan ni mí, ọmọ Àjòròsùn. You can see it on my face and the blood run through my vein. If you tell me say you come from Ibadan, àwarawa la ríra wa. Ibadan ò ní ìbàjẹ́ láyé, Ibadan ò ní ìdàrú o. Àwa lọmọ Ògúnmọ́lá, Ìbà Olúyọ̀lé o. Àwa lọmọ Ìbíkúnlé, Ìbàdàn lù òjò. À ń jẹ gbíǹjẹ karahun. Májá o, à ń kó wọn lẹ́rú lọ. Ìbàdàn mẹ́rù lọ, ẹrú ẹ̀ mẹ́rù lọ. Ìjàgboro undefeated, àrùn kan ta ní nìyẹn. I was born and raised up there. My parents came from there. Bódìjà náà lè ń dé, kájọ délẹ̀délẹ̀. Tó bá gbàgede mi, dé sásá, sọmọ náà dọ́jọba. Ìbàdàn sálẹ̀ mọ̀, ẹ̀rántí ẹ̀ ò mọ̀ láyìnbó. Then we be the best center. Lẹ́ṣin wá tẹ̀fẹ́ láwọ̀ èkó. Ìbàdàn ni mí, ọmọ Olúyọ̀lé o. Ìbàdàn ni mí, ọmọ Àjòròsùn. You can see it on my face and the blood run through my vein. If you tell me say you come from Ibadan, àwarawa la ríra wa. Ìbàdàn ò ní ìbàjẹ́ láyé, Ìbàdàn ò ní ìdàrú o. Àwa lọmọ Ògúnmọ́lá, Ìbà Olúyọ̀lé o. Àwa lọmọ Ìbíkúnlé, Ìbàdàn lù òjò. À ń jẹ gbíǹjẹ karahun. Let's go there, I take you there. Say you want to party, let's go there. Let's go there, I take you there. And we got the money, let's go there. Ẹ lọ gbórí wá, ẹ lọ gbẹ́ni wá. Ẹ wá jayé tàǹjẹ̀ n'Íbàdàn o, tàǹjẹ̀ n'Íbàdàn wo. Jágbá ní bàtì, mọ̀lété, káfíjà bẹ̀rẹ̀. Tó bá gbà fẹ́ lẹ̀lẹ̀, Mọ́kọ́lá, Ṣómọ̀nà dá pátá. Ìbàdàn sálẹ̀ mọ̀, ẹ̀rántí ẹ̀ ò mọ̀ láyìnbó. Now we be the best center. Lẹ́ṣin wá tẹ̀fẹ́ láwọ̀ èkó. Ìbàdàn ni mí, ọmọ Olúyọ̀lé o. Ìbàdàn ni mí, ọmọ Àjòròsùn. Tọ́ ẹ mọ̀lẹ́ ń bẹ̀ ń wo ẹ̀yin èèyàn mi ṣàlàáfíà lẹ́wà sí dáadáa ni mo bá yín. Fún àwọn tí wọ́n sì ń rí mi ní ìgbà àkọ́kọ́, orúkọ mi ni Fadérẹra. Mo fẹ́ràn àti máa ṣàlàyé ní èdè Yorùbá. Mo nífẹ̀ẹ́ èdè Yorùbá púpọ̀, torí náà mo nífẹ̀ẹ́ àti máa ṣàlàyé ọ̀rọ̀ pẹ̀lú èdè Yorùbá. Fún àwọn tí ó ti fọkàn bá wa bọ̀ láti bẹ̀rẹ̀, mo ní pé a tẹnubọ ìtàn ńlá kan, ìtàn alágbára kan nípa èèyàn kan ńlá ní ilẹ̀ Ìbàdàn. Jagunjagun ńlá ni wọ́n. Kí n má dènà pẹnu, bí mo ti ṣàpèjúwe ara mi lẹ́ẹ̀kan pé orúkọ mi ni Fadérẹra. Mo fẹ́ láti kíra mi délédélé. Ọmọ agboolé Ògúnmọ́lá mi ní ìlú Ìbàdàn. Wọ́n á máa kì wá pé Ìbàdàn mèsì ọgọ̀ nílé Olúyọ̀lé. Ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀rí lójú ogun. Àgbàlá Ògúnmọ́lá ju ti bàbá ẹlòmíì lọ. Àgbàlá Ògúnmọ́lá tó ìkòkò sáré. Ìlú Ìbíkúnlé alágbàlá jáyàjáyà. Ìlú Àjàyí ògbórí ẹ̀fọ̀n ṣe fìlàfìlà. Ìlú Látòsà Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹnìkan àmọ́ béèrè pé ó ṣe jẹ́ pé àsìkò ìpele ibi tí mo máa ń kà gbogbo ìgbà rẹ̀ nínú oríkì Ìbàdàn, torí pé àwọn tí mo máa ń fẹ́ mú jáde apá àbí tó sì wà rèé, ń sì tọ́ka mi, ń tẹ ipasẹ̀ mi, ń ṣe kí ni lọ sí gbogbo àwọn ibi tó kù nínú oríkì ilẹ̀ Ìbàdàn. Àmọ́ ibi tí mò ń lọ gangan, akọni tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ nílẹ̀ Ìbàdàn àti ní inú ìtàn Yorùbá káàfàtà, òun ni Ìbíkúnlé alágbàlá jáyàjáyà. Ìbíkúnlé jẹ́ ìkan gbòógì nínú àwọn jagunjagun ní ilẹ̀ Ìbàdàn àti ní ilẹ̀ Yorùbá. Torí náà ìtàn yìí dá lórí Ilé Ìbíkúnlé, the house of Ìbíkúnlé, láti ọwọ́ Olùkọ̀tàn Adébáyọ̀ Adégbìtẹ́. Máa tiẹ̀ mọ́ ní ẹja tẹ́wọ́ gba àwọn èèyàn tó jẹ́ pé orúkọ wọn ò tí ì gbòkìkí, wọn ò tí ì kàn, tó jẹ́ pé wọ́n ń ṣe nǹkan ribiribi. Ìgbà tí mo kà tán yìí ó ní kìmí, mo wá ní ẹja gbé sáyé kí gbogbo èèyàn ó gbọ́. Torí náà fún àwọn ìgbà tí a fi máa sọ ìtàn yìí, ó lè tó ọ̀sẹ̀ 13, ó lè tó ọ̀sẹ̀ 10, ó lè tó ọ̀sẹ̀ 8. Ẹ máa fi ọkàn bá wa lọ.
kí a ṣe ìgbádùn yìí lápapọ̀. Ẹ jẹ́ n wá rọ̀ yín pé ẹni tí ò bá tí ì mọ tẹ̀lé wa, tí ò tí ì subscribe sí Fadérẹra alálàyé Yorùbá ní orí ìkànnì YouTube, ẹ sáré ìṣó ń bẹ̀ kí ẹ tẹ subscribe button. Ìyẹn ò ní pé à ń tẹ̀lé ọ, kẹ́ ẹ wá tẹ notification yín kalẹ̀. Ìyẹn ò ní ó mọ̀ ta yín lólobó tí ó mọ̀ já yín lè kánná pé Fadérẹra mọ̀ tó ti wà online o. Torí náà ẹ já tẹ̀síwájú. Bí Sẹ́ríkí ṣe bínú jáde ní ilé ààrẹ kọjá lára ọ̀gọ̀rọ̀ èèyàn tí ń dúró ní gbàgede ààrẹ lásìkò ìpàdé ìgbìmọ̀ ní ìrètí àti rí owó gbà lọ́wọ́ àwọn olóyè lẹ́yìn àpérò tó dán mọ́rán, láì wojú kankan nínú àwọn tí ń gbé oríyìn fún. A ti mọ̀ pé wàhálà ti wà o. Ó bẹ́ sí orí ẹṣin tí wọ́n ti pèsè sílẹ̀ gìjà, láì sọ̀rọ̀ kankan sí àwa tí a sìn wá láti agbègbè Ayẹ́yẹ́. Ó bínú lọlé. Ìwà ìbìkítà ń bẹ lójú Sẹ́ríkí, túbọ̀ fún wa lára pé ìpàdé àpérò náà kò lọ dáadáa. Kì í kúkú ṣe ohun tuntun ni kí ìpàdé àpérò àwọn olóyè ní ilẹ̀ Ìbàdàn má lọ déédéé. Ìgbìmọ̀ tí ó kún fún àwọn ológun jàǹkànjàǹkàn, ọ̀pọ̀ tó gẹ́gẹ́ bí olórí ogun nínú ọ̀pọ̀ ogun tó tóbi jùlọ nínú ìtàn ilẹ̀ Yorùbá, tí wọ́n sì ti di ọlọ́lá àti ọlọ́rọ̀ tí ń darí ọ̀pọ̀lọpọ̀ agbègbè káàkiri ilẹ̀ Yorùbá. Ó di dandan kí ìgbéraga àti ìkọlùkọgbà kí ó wákẹ́. Àmọ́ Sẹ́ríkí kì í sábà dá sí gbogbo awuyewuye wọ̀nyí torí kì í sábà kàn. Gẹ́gẹ́ bí Sẹ́ríkí tí ó jẹ́ ọmọ Balogun Ibikunle àti pẹ̀lúpẹ̀lú olórí Ilé Ìbíkúnlé, ẹnikẹ́ni ò mà jẹ́ gbéná wojú ẹkùn rẹ̀ láìsáwò. Kódà ààrẹ fúnra rẹ̀ pẹ̀lú àṣẹ tí ó ní àti gígun ní gàlégàlé tí máa gun àwọn olóyè tó kù bí inú rẹ̀ bá ń ru. Ó mọ̀ ń sọ̀rọ̀ ara rẹ̀ sọ ni. Ohun tí ó bá kan Ìyápọ̀ ìmọ̀ sọ̀ra rẹ̀ pẹ̀lú rẹ̀ ni o. Torí náà bí Ìyápọ̀ Sẹ́ríkí ti jáde pẹ̀lú ìrunú ńlá, kìnìún oníbùdó tí ó jẹ́ ààyò oríkì ìdílé wọn tí Àyànwálé ń lù kò tilẹ̀ fa ojú rẹ̀ mọ́ra rárá. Ó ní láti jẹ́ pé ohun tí ó burú jáì ló ṣẹlẹ̀ o. Kò sí ẹnikẹ́ni nínú wa tó gbéná wojú ẹkùn láti béèrè ohun tí ó ṣẹlẹ̀ bí a ti ń lọ sílé. Gbogbo wa la mọ̀ bí inú fùfù àwọn ọmọ Ìbíkúnlé tí máa ń ru tí inú bá ń bí wọn. Inú ríru ó jẹ́ ọ̀kan lára ohun mẹ́ta tí àwọn mẹ́ta nínú àwọn ọmọ, ìyẹn ni Oyèwọ̀ àkọ́bí tí ó ṣàìsí ní ìlú Iléṣà lọ́dún díẹ̀ sẹ́yìn, Ìyápọ̀, Mọ́gàjí àti olórí ilé pẹ̀lú Akíntọ́lá, ìyẹn àbígbẹ̀yìn, jogún lọ́wọ́ ọkùnrin ogun fúnra rẹ̀, ìyẹn ní Ìbíkúnlé. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n jogún ní ìfẹ́ fún ìmọ́tótó àyíká àti agbègbè. Ẹ̀ẹ̀kẹta nínú ohun tí wọ́n jogún ní ìmọrírì ohun àṣà àti ọ̀nà tí ó rẹwà. Sẹ́ríkí Ìyápọ̀ ní pàtàkì ìfẹ́ fún ẹlẹ́ẹ̀kẹta yìí dé ojú àmì. Nígbà mo darapọ̀ mọ́ Ilé Ìbíkúnlé bí ọ̀dọ́ jagunjagun ni mo ti tètè kọ́ láti ta kété sí Jagunlabi fúnra rẹ̀ àti èyíkéyìí nínú àwọn ọmọ rẹ̀ lásìkò tí wọ́n bá ń bínú. Ọ̀rọ̀ yóò máa rọ̀ tí a fi dé ilé ni o. Sẹ́ríkí sọ̀kalẹ̀ láti orí ẹṣin láì dúró de àwọn ẹrú tí máa ràn lọ́wọ́ láti sọ̀kalẹ̀. Ó sì tún bínú wọ ìyẹ̀wù lọ láì dá sí ẹnikẹ́ni, yálà àwọn ìyàwó rẹ̀ ni o tàbí àwọn ẹrú tí máa dúró dè láti tẹ́wọ́ gba ẹ̀bùn tí máa mú ti ìpàdé àpérò bọ̀. Àwa òṣìṣẹ́ àgbà súré láti lọ wà ní àyíká ìyẹ̀wù Sẹ́ríkí. Bó tilẹ̀ jẹ́ wípé mi ò sin Balógun fúnra rẹ̀ tààrà. Mo bọ́ sí ipò ọ̀gá lásìkò tí Oyèwọ̀ jẹ́ olórí ilé. Ní ìgbà tí Oyèwọ̀ ṣe aláìsí ní Iléṣà ni Ìyápọ̀ ránṣẹ́ sí mi láti jẹ́ olórí òṣìṣẹ́. Ènìyàn ní láti ṣọ́ra bí Sẹ́ríkí bá ń bínú. O ní láti wà lárọ̀ọ́wọ́tó torí tó bá ń pè ọ́ tí ò dáhùn o ti rugi oyin. O sì gbọ́dọ̀ súnmọ́ púpọ̀ jù kí ọ̀pá ìbínú má bàa bà ọ́. Bó ti wá wù kí ìbínú rẹ̀ pọ̀ tó, gbogbo wa nífẹ̀ẹ́ Sẹ́ríkí. Ó ṣòro láti kórìíra rẹ̀. Ó jẹ́ jagunjagun akọni.
ó lówó lọ́wọ́ ó sì tún lawọ́ pẹ̀lú. Ìfẹ́ tí ó ní fún ohun ọ̀ṣọ́ tí ó jẹ ojú ní gbèsè àti ohun ọ̀nà ni ó jẹ́ kí Ilé Ìbíkúnlé ní Ayẹyẹ jẹ́ ibi ìrọ̀rùn fún ẹrú, àwọn jagunjagun àtọmọdé bákan náà. Kódà àwọn olóyè akẹgbẹ́ rẹ̀ tó fi mọ́ ààrẹ Látòsà ni wọ́n máa dá fún tòló sí ẹwà àwòsífìlà ilé Ayẹyẹ. A sì máa tọ́jú àwọn ẹrú rẹ̀ dáadáa ju ti àwọn olóyè tó kù lọ. Ó jáde nínú yàrá pẹ̀lú ìwà ìbìkítà ní ojú rẹ̀ síbẹ̀, àmọ́ kò pariwo. Ó pa àṣẹ lọ́nà tó ṣe àjèjì sí àwa, àfi bí ẹni pé àwọn ìpinnu yìí nira fún un láti ṣe, àmọ́ kí ẹnikẹ́ni ó má gbọ́ lẹ́nu. Àwọn àṣẹ yìí ṣe àjèjì lọ́pọ̀lọpọ̀ nítorí pé Balógun fúnra rẹ̀ tàbí èyíkéyìí nínú àwọn ọmọ rẹ̀ ò pa irú àṣẹ yìí rí. Ó yíjú sí Ọlágbégi àti Àrẹ̀mú. Ẹ̀yin méjèèjì ẹ kó àwọn tí ń gbẹ́ ibojì jọ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbẹ́ ibojì tuntun sí ẹ̀gbẹ́ ti Ìbíkúnlé, Olókè àti Oyèwọ̀. Ibojì tí ó yẹ ọlọ́mọkùnrin bíi tèmi. Ó yíjú sí mi, ó fi àpèwé pélébé kan lé mi lọ́wọ́ tí ó yà mí lẹ́nu gidigidi. Ó jẹ́ ohun tí mi ò lérò láti rí gbà lọ́wọ́ rẹ̀. Ìtumọ̀ àpò pélébé jìjọ yé àwa méjèèjì. Ó yẹ kí wọ́n fi lé mi lọ́wọ́ lẹ́yìn ikú rẹ̀ ni. Bí ọlọ́jọ́ bá dé lójijì, nínú àpò yìí ni gbogbo bí wọ́n ó ṣe ètò ilé tí wọ́n ó sì ṣe gbáradì tàbí múra fún olórí ilé tí ó kàn láti tukọ̀ Ilé Ìbíkúnlé. Èyí kì í ṣe ohun tí Sẹ́ríkì lè fi ṣe awẹ́wà tàbí eré gélé pàápàá, bó ti jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ di ìpàdé ìgbìmọ̀ dé ni. Kí a tó wí ká tó fọ̀, bóyá kí a béèrè nípa ohun tí ó ń ṣẹlẹ̀, ó yíjú padà ó sì wọ yàrá lọ. Gbogbo wa sáré kìtìkìtì láti lọ jẹ́ iṣẹ́ tí ó rán wa. Tọ́ ibí yìí ni a fi àdàgbà ètò tòní rọ̀ sí. Gbogbo ohun tẹ́ ẹ bá rí, àkíyèsí yín tàbí àtẹ̀jíṣẹ́ tí yín, ẹ fi ránṣẹ́ ká mọ̀ pé ẹ̀ ń gbọ́ wa, pé gbogbo atótónu wa ẹ̀ ń fetí sí. Kí n tó rí yín lọ́sẹ̀ tó ń bọ̀ fún apá kejì ìtàn yìí, bí a ti máa tẹ̀lé, bí a ti máa lọ, bí a ti máa lọ. Ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín Fàdérà Alálàyé Yorùbá ní sọ pé èyí mọ̀ tí mo rí nígbà kan tí ọ̀pẹ mọ́ láṣẹ Èdùà. Ó dàbọ̀. Ìbàdàn ni mí, ọmọ Olúyọ̀lé o. Ìbàdàn ni mí, ọmọ Àjòròsùn. You can see it on my face and the blood run through my vein. If you tell me say you come from Ibadan, àwarawa la ríra wa. Ìbàdàn ò ní ìbàjẹ́ láyé, Ìbàdàn ò ní ìdàrú o. Àwa lọmọ Ògúnmọ́lá, Ìbà Olúyọ̀lé o. Àwa lọmọ Ìbíkúnlé, Ìbàdàn lú òjò. À ń jẹ gbíǹjẹ karahun. Májá o.